gbogbo ọpẹ́ tí Ọlọ́run ọba Allah ni asalatu tí ò ní òǹdíwọ̀n tí anabi sallallahu alayhi wa sallam gbogbo àwọn àfáà wa tí wọ́n wà níjókòó pátá àkìyìn gbogbo àwọn tí Ọlọ́run fi ta kókó dáadáa nínú ìlú bẹ̀rẹ̀ látòrí ẹ̀yin tí Ọlọ́run ṣe ní orí adé tẹ́ wà níjókòó àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run pè dá sọ̀rọ̀ lórí ètò ayé níjókòó àkìyìn o Ọlọ́run kó bá a sẹ́lẹ̀ sí dáadáa. mo wá dákìkì mi padà sí Fadilati Sheikh Dr. Fadhil ẹ rí i pé al-ismu yabiqu ala al-musamma àwọn Fadilati Sheikh Fadhil Nurudeen al-Imam Abiola ọ̀dọ̀ yín ni màá ti gbé kọ́mẹ́ǹtì tèmi kọ́mẹ́ǹtì yẹn sì nìyí wá sí ló jẹ́ fún gbogbo apáta abayin dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run alhamdulillah tọrọ àdúrà fún yín àfọwà Fadilati Sheikh Abdulhakeem Al-Kutubi wọn láwọn ní àdúrà kan fún yín bí wọ́n ṣe wá sọ àdúrà ẹ̀yọ kan nínú ọkàn mi èmi sọ pé ó yẹ kí méjì ò tó kàn hayyakumullah àwọn kábíyèsí wa Akire wọ́n fi kan kún hayyakumullah wọ́n tọrọ ẹ̀mí gbogbo yín àwọn kábíyèsí Akire wọ́n fi àlàáfíà wọ́n fi kún nínú àwọn tó fẹ́ fi ọ̀kan kún òun náà ní àtúbọ̀tán dáadáa bí Allah subhanahu wa ta'ala tí a ti mọ̀ yín lẹ́yìn tó ti lé ní 30 ọdún sẹ́yìn orí dáadáa yìí náà lẹ́wà alhamdulillah dáadáa náà tún wá ń lékún ó tún wá kún tó tún di àsìkò yìí abẹ́ Allah subhanahu wa ta'ala gbogbo àti ẹ̀ máa ṣẹ́kù lérílẹ̀ Ọlọ́run wọ́n jẹ́ ara padà sí àbúrò Ọlọ́run wá jẹ́ kí ẹ láṣepẹ́ dáadáa lórí àlàáfíà kó wá fún yín ní àtúbọ̀tán dáadáa kó wá fún yín ní lisani sidqin fil akhirin birahmati ya arhamar rahimin. ẹlẹ́ẹ̀kejì kọ́mẹ́ǹtì èyí tí mo ní Ọlọ́run máa pa nǹkan méjì papọ̀ fẹ́ni tó bá fẹ́ nínú àwọn tó bá sì wù àṣì ẹyọ kan kí Ọlọ́run pa níná ìmọ̀ àti níná arzikì tọ́lọ̀ ń fúnni kí méjèèjì ó papọ̀ bẹ́ẹ̀ kì í sábà wọ́pọ̀ tí kì bá ṣe pé arínú àwọn sálàf tọ́lọ̀ ń ṣe wọ́n bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí afọ Abdullahi Mubarak aleyhi rahmatullah kọ́lọ̀ kó bá kẹ́ wọn àwọn wọ̀nyí al-Imam Malik ìjìra fàní látara wọn débi páwọn àfa wa jẹ́ kó yé wa pé àfa lọ́mọ̀ tọ́jú àfẹ́ ẹgbẹ́ ẹ̀ bọ́lá ṣe àwọn dọ́kítọ́rù wa nìyẹn wọ́n ná ìmọ̀ wọ́n sì ná arísìkì tí Ọlọ́run ọba ṣe fún wọn Ọlọ́run tó wá ṣe wọ́n ní hamzatu wasli bayna ahli sunnati wal jama'a fi Yorùbá àti jáde kúrò mbẹ bó ti wulẹ̀ kó rí àdáwà ahli sunna wal jama'a Ọlọ́run ṣe wọ́n ní okùn tí ń so gbogbo èèyàn papọ̀ nítorí bá ti kún ó dà sí lórí dáadáa kódà bẹ́ẹ̀ sọ fún wọn bá ti rí pé lórí ọ̀rọ̀ súnà nìyí ẹ kàn sáré mẹ́sẹ̀jì ẹni yẹn àbí kí wọ́n pè Ọlọ́run tó wá ṣe yín bẹ́ẹ̀ abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ó wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni o Ọlọ́run níjó tán báyìí o Ọlọ́run kó máa bá a kíyèsí yín ààbò Ọlọ́run tó dájú Ọlọ́run jẹ́ kó máa wà pẹ̀lú yín ọ̀kan náà àwọn ọmọ wa kan nídọ̀kan ó ń sọ̀rọ̀ ó ló máa ń wo àwọn sheikh Fadilati Sheikh Dr. Fadhil ó ló máa ń wo wọn gbogbo gbà mo ní kí lọ́wọ́ máa kíyèsí ó ló máa ń wọ̀n bẹ́ẹ̀ pé wọn ò dàgbà sí. mo ní bọ́lá ń ṣe nàbọ́ra tọ́lọ́ mọ́ fún àwọn afa sunna nìyẹn. ní 1997 mo rántí ní dáwọ́rọ̀ ní Ìlọrin ní Al-Hikma nínú àwọn tí wọ́n wọ kíláàsì tán káwọn yẹn ní tawhid al-aqida táwọn láti Saudi Arabia èmi náà wà ní kíláàsì jọ náà
Allahu Akbar. inú àwọn tí wọnú kíláàsì tí wọ́n kọ́ wa ní al-aqida nígbà tí Sheikh As-Suhaimi tábà ti sọ́tọ́ tábà ti jáde àwọn náà bẹ̀rẹ̀ sí ń kọ́ gbogbo wa ní yòókù. Allahu Akbar. bí wọ́n ṣe tó wá rí ńgbà náà ẹnu wípé irun kan nìkan lọ́kàn ti funfun kò funfun gbà náà. Allahu Akbar. abayé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Alhamdulillah. àtìgbà tá a ti ẹ̀yìn náà Ọlọ́run ò sì sí yín lẹ́sẹ̀ kúrò lórí ìpìlẹ̀ yẹn. kélé kó jẹ́ ẹ̀kọ́ màá fi ṣe nàṣíyà fún ẹ̀yin akẹgbẹ́ mi ó náà ni wípé ẹ má kánjú isti'jalu nata'ij ká máa kánjú wípé ibi tá à ń lọ agbúdọ̀ tètè débẹ̀ béèyàn bá mọ rírì ibi téèyàn ń lọ àìmọ́ tètè débẹ̀ kì í jó sú torí pé èèyàn mọ pàtàkì ala sabilil mithal lápèjúwe ká fẹsẹ̀ rìn láti ibi tá a wà yìí níbo ló dàbẹ̀ ní kó jìnnà díẹ̀ sí rí naam kí wọ́n ní àfẹsẹ̀rìn dé Òṣogbo lápèjúwe tí wọ́n bá ní gbogbo ẹ̀ tó bá fẹsẹ̀rìn láti bí dòṣogbo wọ́n ó fún ní 15 million nítorí dájú ni arúgbó gan wọ́n sọ pé màá gbìyànjú. bó ṣe kọ́ máa dákú lọ́nà. bẹ́ẹ̀ bá wá ń lọ gbọ́dọ̀ ń pààyàn bẹ́ẹ̀ ń já sí kòtò èyàn ò ní fìlẹ̀ torí wípé pàtàkì 15 million kò tó kéèyàn ó mà láà ṣùgbọ́n tá a bá ní tí wọ́n bá lọ a ṣe sàdánkátà sí ọ kò sáyé ó jìnnà. bọ́rọ̀ ìmọ̀ ṣe rí nu bẹ́ẹ̀yàn bá ti mọ pàtàkì tí ń bẹ níwájú àìkánjú rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bánàbí ṣe tó ọ̀hún náà ọlọ́run ọba ní bisimilahi rahman rahim wala ta'jal bil qur'ani min qabli an yuqda ilayka wahyu wa qur rabbi zidni ilma. tọ́lá sọ̀yìn òfin Ànábì sallallahu alayhi wa sallam pé kó má kánjú kó farabalẹ̀ níjọ́ kan tó bẹ̀rẹ̀ lé kí ó náà lọ fẹ́ dàbí Sheikh Fadhil ó ní mo sọ̀rọ̀ 1997 ẹ rí i pé 1997 síbi tá a wà yìí ti ṣe ọjọ́ kékeré. wọn ò tí bẹ́ẹ̀ lómi. wọn ò tí bẹ́ẹ̀ lómi ìgbàlódé pípọ̀ náà àwọn tó dé. tọ́wọ́ tí wọ́n á dé pé yẹn ti wà nípò téèyàn ń wọ kíláàsì téèyàn ń tẹ̀lé àwọn lárúbáwá wá láti Saudi táwọn lárúbáwá sì ń ọ̀tọ̀ráìsì ẹni ẹ pé máa kọ́ àwọn èèyàn. ẹ rí i pọ́jọ́ náà ti pẹ́ ṣùgbọ́n station bọ́lọ̀ ń ṣe dá wọn lèyàn fi mọ ọ̀rọ̀ wúkẹ́ lóka nínú àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wa ìgbìmọ̀ jìnnà sókè. ó jìnnà o ṣùgbọ́n wọ́n jẹ́ ẹni tó kó gbogbo ìmọ̀ra naam wọ́n jẹ́ ẹni tó kó gbogbo ìmọ̀ra àbí Allah subhanahu wa ta'ala ọlọ́nkó bá san yín ní ẹ̀san dáadáa ẹ má jà kanjú o at-ta'allum ẹ rí i pé wázínù rẹ̀ tafa'ala ni wa minhu tadarruj innamal ilmu wat-ta'allumu bi at-tadarruj sísẹ̀ntẹ̀lé náà ni man akhadha al-ilma jumla dhahaba anhu jumla ọbẹ̀ Allah subhanahu wa ta'ala ẹ̀kọ́ tó pọ̀ la kọ́ níjókòó yìí àtúnwá àtúngbẹ̀mù ọbẹ̀ Allah subhanahu wa ta'ala kọ́lọ́ mọ́ṣẹ́ bá sanyí lẹ́sàn dáadáa wa sallallahu wa sallama ala nabiyyina muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima.